Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
máa kọ̀ọ̀rọ̀ yá o. Kàmọ́ ní bá mi mọ̀ sí. Àwọn ẹgbẹ́ sẹ́tò tí mò ń ká. Ẹtí ó sì ní wà ìlú. Ojú sí wàhálà ìlú o. Kí ṣiṣẹ́ ní ẹ̀ o. Ẹ̀rọ tó ní inú gbẹgbẹ́ kan sẹ́yìn. Wọ́n ti ṣu ẹ̀fọ́jú kẹ́lẹ́ ìlú lọ. Kẹ́lẹ́ ẹ̀sẹ̀ lè lọ sí. Òun ní kí n ṣe jì sí. Kẹ́lẹ́ ẹ̀sẹ̀ lè o. Àwọn náà rí. Òun ẹ̀mí lè jù wọn. Èmi ni kó máa dá sí ìjẹ́rìí. Ọmọ mi yára kọ́ mi yàgbọ́. Ọmọ mi yàgbọ́. Ọ̀pẹ lọ́kọ̀. Ọmọ yára kọ́ mi yàgbọ́. Ẹ̀fọ́ kò yá. Ẹ̀yìn kọ́ mi yàgbọ́. Ìjà àkókò mọ́dà yára kọ́ mi yàgbọ́. Àkókò sáàbù ẹ̀yìn kọ́ mi yàgbọ́. Orí kọ́ mi yàgbọ́. Ọlọ́mọdà ni orí kìí ní jẹ́. Orí kọ́ mi yàgbọ́. Yóò fẹ́ ní kéèkì mọ̀ ọ́n. Ìgbà àṣekú. Túndé Kọ́tẹ̀, ọ̀tá ní kí n tó ogun ọ̀yà. Báwo ni tó sọ pé wọ́n lè bá a ṣe kọ́bọ̀? Ọ̀tá lóore sọ̀rọ̀. Wow, that was a very, very lovely grand entry. Thank you. Bẹ́ẹ̀ni. Ẹyẹ máa fọ ìbò, káwọn máa fọ Yorùbá, káwọn máa fọ Ìgbò. Àti ẹ̀jẹ̀ tí ó gbó ìbò ọ̀hún náà. A tún fọ Hausa bí ilé rẹ̀. Mr. DJ, could you please do the music? Thank you. Adúpẹ́ lọ́dọ̀ náà pé màmá wa, màmá Ereko, wọ́n ti wọlé wá wẹ́rẹ́ báyìí, wọ́n sì ti wà ní ìjókòó. Bí wọ́n ṣe ti wá wà ní ìjókòó, èyí tó wá kàn báyìí tá a ṣe ká tó bẹ̀rẹ̀ sí mọ́ kí àwọn èèyàn wa lọ́kàn ọ̀jọ̀kan lórí ibẹ̀. Ẹ jẹ́ kí á tiẹ̀ kọ́kọ́ pé bàbá wa tí wọ́n fún aládùá tí wọ́n bá ti fún aládùá bẹ̀rẹ̀ lẹ́yìn ìlú gbogbo tábà ṣe bí ní àyín lónìí àgbọ̀ ṣe lọ́nẹ̀ kí bàbá wa mọ̀ bọ̀ kó wá fún aládùá èmi dẹ́kọ̀ wọn ṣùgbọ́n lórí púpọ̀ yìí pẹ́ bí oní ọba dákọ̀ wọn oní ọ̀dà akọ wọn ní ọba pè wọ́n wá kí wọ́n mọ̀ bọ̀ lókè báyìí. Àwọn ni kí wọ́n bá wa pè wọ́n wá kí wọ́n mọ̀ bọ̀ báyìí kí wọ́n kọ́kọ́ wá fún aládùá. Nígbà bá fún aládùá tán náà ṣe recognition tán àwọn àti ó pè wọ́n jáde wọ́n wà fún lẹ́sọ̀ tí wọ́n fún àwọn wọ́n fi sí wa létí ni torí níbí lónìí àgbọ̀ lẹ́sọ̀ tí a sì gbọ́ ilé tí ó rinlẹ̀ dáadáa ni ojú òní tì wá àti lóní púpọ̀ yìí alihamudulilayi o ẹ bá wa pè bàbá wa alihaji alifulani kí wọ́n wá fún wa ní